الحمد لله رب العالمين وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين محمد ابن عبد الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه وبعد ليتي أدوقف الله سبحانه وتعالى أشي الصلاة فن النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين النبي تي الله سبحانه وتعالى بجدي كل ما جايك أتيانو فنقبوا أقوان لاي كي أصلاتنا مبان وراء إلي النبي أتيانو صحابة أتيبوا وين تي مبات ليلنا وجشن لا محمد صلى الله عليه وسلم تي يوفي ما دي أجاي بندي القيامة لينا يتي أفي ساري بيو يوفي دابي كي يرو توبيك وللي tori yo fe jon to fe le ama gbogbo nkan ma ni pelu akoko ati ona to ba ba wa ni a ninu osu ramadan to ye ki kaluku ma gbajumo se lada to ye ki gbogbo alfa ti won ba je won ba ni soro kan ma soro ti awon eyan ti o fi sun won mo lohun awon ta won elomi wa lawon mo ran ona ni ti yo ma ba okan awon eyan je ati nti o ma ko idoti sinu igbaya won iyen lo fi wa je si pe toro ba wa ri bayi to ba ye ka se clarification agbodo ma se na ni a ngbo ba je pe nu osu ramadan na ni won tin fon ibaje ka a nu osu ramadan yi na ni o si da kin o tete ma yanju e ama be lon subhanahu wa ta'ala kuma sa sha nwe ni ko kan wa topic yen ni pe tani apayan e ri pe yo jo yo ri bakan bakan die pe apayan ti a je tani apayan ninu Shikh Adam rahimahullahu ta'ala ati awon alfa awon bi Shikh-L-Islam ibn Taymiyyah rahimahullahu ati afa awon mi na bi Shikh-L-Islam Muhammad ibn Abdulwahhab alayhi rahmatullah an-Najdi ala ma sha ba wa ke gbogbo won inu awon alfa meteta yi talapayan itumo topic wa nu kaluko wa wo pe oni pipayan ti a je en to bi toro yi fi wa bayi oni pe ninu ramadan yi saaju ki ramadan o to de oni mudirul markaz ati awon omo won bi awon jackmal ati okunrin kan na nbe ni korodu wa nbi kini kan isola en kuri wa nbi lu nwa nti e ona tin fa ka kiri pe apayan ibn Taymiyyah oda aya kila ni Muhammad ibn Abdul Wahhab to ngba wa bere gbogbo awon kan won yi iyen wa fa ka wa wadi pe ire ara korodu yi e se ti ibn Taymiyyah fi nda apayan ti awon yoku na fi wa ngba lenu re eyin mudiru e se ti ibn Taymiyyah fi wa di pe nro yen pelu radical e wa lewon ewon re na ni waju mo tin se ki lo fa ani tori pa awon fatawa to se okunrin korodu yi wa ko awon fatawa yi jade an wa lo gbogbo awon oro ti ibn Taymiyyah rahimahullah ti o ti so pe eni ba se bayi e salaye fun ti o ba gbo e pa awon orun an wa lo ko gbogbo ejo nayi moye ti ra to po layi moye ayi moye an wa lo ko gbogbo e wa sajo kaakiri an wa ko do soju kan ti o mo jo loju eni tin ka bi pe o si wa je ileisi bayi e pa ileisi bayi e pa wa dawe dabi pe abi e pa ebu oni tibnu temi amuwa be si ni awon ile ina ya karamba ni na si ya labosi eda ala fi gbodo wa tudi won bayi igbo wa di pe fata awon fatawa ina tori e pe ibnu temi a ni apayan so mo kewu Shekh Adam si lawa na si katira re a wa wonu tira awon wa di pe awon fatawa yi gangan na tibnu temi a se yi Shekh Adam na loru enu tira awon e se tawon japayan e ra fi wa bere pe ta la payan nu tin ja sikin gba ta ba ti ka jade ni isin a wa ma wa di pe to se se adamo wa la payan ni Ibn Taymiyyah ta ba di Ibn Taymiyyah la payan to si ko won nbe a ja si pe a pada conclude si pe se adamo na ti ko si e payan payan lodo Ibn Taymiyyah won tun wa polowo e fa wo lomo ki u kalimo kanu tira won to won tun wa fi mo nbe nikan ti adamo mo papa yan ni Ibn Taymiyyah tori pe wa payan ti wa nbe lowo ti won na tan wa fe ka wa o mo keu na da payan o tun wa le mu won mo recommend Ibn Taymiyyah fun wa gege bi afa ta mo tele
gbogbo ẹ̀ lákàjáde inú tíra àwọn lẹ́nu ṣẹ́jú díẹ̀ tàbí sáré lóyè ọlọ́mọ ṣàràn wá lọ́wọ́ abẹ́lúwa bí wọ́n ní ìwà kọ́rọ̀mù ìwà ìṣe ìwà fọ́lẹ́ ọ̀rọ̀ fẹ́ nú ọlọ́run dákun mọ́jẹ́ aṣọ àwọn ọ̀rọ̀ tí ó lè jẹ́ kọ́rọ̀ iye clarification làwọn eléyìí ó mọ̀ jẹ́ so eléyìí ni ó lè jẹ́ á mọ̀ tó tábà ti wá rí i pé pẹ̀lú gbogbo ohun tí iṣẹ́ adámọ̀ bá wá ṣe yìí àá ṣe á pè wọ́n lápáyan wọ́n yìí ṣàpáyan á jẹ́ páwọn àáfàá yìí àwọn náà rí kinní yìí lọ́dọ̀ wọ́n sì rẹ́kọ́mẹ́ndì wọn àwọn àáfàá nínú ò lè jápáyan nu so gbogbo ọjọ́ táwọn bóyá mùdírù mọ́rkázì ló bá ròyìn ibùdó tèmi àlápáyan ni o àbí jákúmọ́lì ló ròyìn wọn lápáyan ni o àbí ọkùnrin kòròdú ta sọ ohun tí ó kàn mọ jésì wọn náà ni pé tọ́ àá ti gbọ́ ńgbẹ́ bá níbẹ̀ ni àwa lè mọ́ gbà a máa gbọ́ pé apayan ní ibùdó tèmi àmọ́ ṣé ádámọ̀ ti kọ́ lọ́dọ̀ rẹ̀ wọ́n wá spread ẹ̀ nílẹ̀ yorùbá tọ́ a sì wádìí àwọn òkúta ẹni wọ́n máa ń bá nínú mọ́rkázì níjọ́ náà bó ló ti jẹ́ a wá béèrè sínú mọ́ béèrè àlàyé ẹ̀ kẹ́ wá sàlàyé ẹ̀ tọ́ sáwọn èèyàn tán ń pa là ń bòkú wọn ni àbí narration tẹ́ ń fún wa ni pé àwọn kan náà ń pààyàn náà ń jù sínú ẹ̀ a wá wádìí gbogbo ẹ̀ náà lẹ́yìn tí gbogbo àwọn ọ̀rọ̀ bá ti di pé ó yanjú tán tíra ti mẹ́lọ́ mi yìí wọ́n ń porúkọ rẹ̀ ní nidhamu ta'limi al-arabi wa tarikhuhu fi al-alami al-islami ṣé adámọ̀ ló kọ́ nidhamu ta'limi al-arabi wa tarikhuhu fi al-alami al-islami ẹ̀rí ta'lif adam abdullah al-ilory mudiru markazi ta'limi al-arabi al-islami agege nigeria àwọn tí wọ́n bá wọn tẹ́tíra yìí daru al-arabiya ni wọ́n daru al-arabiya ti litibaati wa nashiri wa tawzi' wọ́n bẹ ní beirut ní lebanon tíra ilé ti ń bẹ lọ́wọ́ yìí nusra ti ń bẹ lọ́wọ́ mi yìí òun ni atọ́bọ̀tò thalitha òun ni third edition tí ó jáde nínú tíra yìí nusra ti lebanon nílé kìí ṣe nusra ti wọ́n tẹ̀ ní misra ti ọkùnrin tí mọ́ bá wọn tẹ̀hún ọ̀rọ̀ ń bọ̀ lórí tiẹ̀ náà ń jọ mi insha allah nínú tíra yìí tábà lọ wo page 99 níbi hamishu rẹ̀ wọ́n wá gbé ọ̀rọ̀ kan wá wọ́n ní alẹ́ ìtìdáàl káṣí wọn túnwọ̀nsì bẹ́yìnà lẹ́sítì ìbáàd wà lẹ́sítì hitaar wọ́n fẹ́ fi ọ̀rọ̀ yìí àtáàkì àwọn àáfàá kan tó ṣe pé wọ́n máa ń sọ àwọn ọmọ kéwú dẹrú àwọn afẹ́ takò wọ́n pé àṣàkáṣà ní ìwàkiwà sí ni àṣekà adam rahim allah wa kọ́ bẹ̀rẹ̀ pé nítorí wọ́n fẹ́ lò ní ọ̀rọ̀ àlì àwọn ni amama ruya anil imam ali wọ́n ní sẹ́rí nítorí wọ́n gbẹ̀gbàwọ́ rẹ̀ látọ̀dọ̀ imam ali anahu qal pé ali sọ pé ana abidu man allamani pé èmi o ẹrù mo jẹ́ fẹ́ ni ó bá kọ́ mi ní kéwú harfan kódà bó ṣe pààrà àfikàn ló kọ́ mi ilà àkìr má ti sọ náà nù ṣọ́ra mo wáá fẹ́ kọ́mẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ yìí àwọn anífa ìṣọ́ha nísìbàtò dáàlíkà ilé yìí wọ́n ní ká ní lóòótọ́ lọ́rọ̀ yìí ló bá lálàáfíà pé àlíwí bẹ́ẹ̀ lóòótọ́ fa iná ha kálímọ̀tún kọ́rọ̀jàt min kọ́lbi mamlu in bitakidiri ilm wa ta'zimi wọ́n lá gbà pọ̀rọ̀ yẹn kan jọ́rọ̀ tó jáde láti ibi ọkàn kan tó kún kẹ́kẹ́ fún ìgbé ọlá fún ìmọ̀ àti fún ìmọ̀ ní ọ̀wọ̀ falẹ́ ìsàyà tẹ̀kídù ha ayu alimin wọ́n ló ní mímọ̀ kó o gbọ́dọ̀ wá múrú ọ̀rọ̀ àlì yìí lẹ́sítì ìbáàdì tìlmíìrín kó wá fi sọ ọmọ kéwù kan dẹrú mádàmà ha àdàlẹ̀ ìlmọ̀lìdínlá lópin ìgbà tó bá ti ń jẹ́ pọ́rọ̀ mọ̀ tá à ń sọ yìí ẹ̀sìn ọlọ́run la fi ń gbèjà wàláhu ta'ala yaqul ọlọ́ba àlìkí ọlánà sì sọ nu tíra rẹ̀ pé máa ká ana lè bàṣàr wọ́n ní kò tọ́ fún ẹ̀dá ọlọ́run ọba kan ayin utiyahu allahu alkitab pé kọ́lọ́run ọba kó fún ní tíra walḥukm wannubuwa kó fún ní ìdájọ́ kó fún ní jahannabi thumma yaqulu linnas lẹ́yìn náà kíru ẹni bẹ́ẹ̀ wá máa sọ fáwọn èèyàn kúnu ibadan li min dunillah ẹ mọ dẹrú fún mi yàtọ̀ sí allah walakin kúnu rabbaniyin ọlọ́run ní ṣùgbọ́n tó yẹ kó ṣẹlẹ̀ ni pé ẹ mọ jẹ́ ni ọlọ́run ló yẹ kó jẹ́ bímọ kuntum tu'allimuna alkitab wa bímọ kuntum tadrusun wọ́n fi àyà yìí sọ pé kò tọ́ kẹ́nìkan kọ́lọ́run ọba fún lọ́lá kó fún nímọ̀ kó fún lóye kó wá ní káwọn èèyàn dẹrú fún un tọ́ ṣé ádámọ̀ wá sọ̀rọ̀ yìí tán ń gbà mú àyà wá àwọn afẹ́ fọ̀rọ̀ báàkì ọ̀rọ̀ ara wọn pé kó lè mọ́ dàbí ipá àwọn nìkan làwọn sọ wọ́n fẹ́ mú àwọn àáfàá tó jù wọ́n lọ tán lè fọ̀rọ̀ wọn ṣẹ̀rí ọ̀rọ̀ àwọn afẹ́ mú wá àwọn ni wàdákàrọ̀ bínú taymiyyah fi majmuu al-fata wal kubra wọ́n ní bínú taymiyyah dẹ̀ mention kínní kan nu majmuu al-fata wa anna man 'allama ghayrahu pé bínú taymiyyah lẹ́nikẹ́ni tó bá kọ́ ẹlòmíì la yasiru bihi malika kò lè ta tara bẹ́ẹ̀ kó wá di ẹni tí ó ní kápá lórí ẹni náà wa man ìtakọ̀dà dhalika wọ́n lẹ́ni bá lọ́ndíàdì ọkàn rú ẹ̀pẹ́ ní bá ti ń kọ́ ọ̀yàn
o ti di bi oluwa fun yan nu and ibn taymiya ni fa innahu yustatab iru eni be a pe joko pe oro to so yo da tuba lori e ani fa intab bo ba tuba ani o mo lo layo atalafia wa illa ti o ba tuba to ni yan tori pe o ti konke won ti doluwa re o ti deni to ni kapa lori emi re o lo won o mo dari re to ba je pe ko tuba be kutil won la paru eni be tori pe kini le annal hur ni tori pe omo luabi la yustarak ko da kenikan ko wa lo fe so di eru naam iniya yin oro yi o wa je di oro tawon tan wi yi mo lo n gbe wa ta fi pe ibn taymiya lapa yan oro ni na ni shekh adamo tun wa ri lati le bi back oro ti won na won si karu oro yi jade nbe koda won tun wa teso ti pe fala hujjata ba'd dhalika li ba'd ghulat sufiya woni ko se di leyin gba na mo fa won alaseju kan nu awon ni sufi الذين يقولون انه يجب على المريد ان يكون بين يدي شيخه كالميت بين يدي غاسله يقلبه كيف ما شاء او بيرسي ني سورو يلو او في اتاكا وني سوفي تاني كي مريدي او ما دابي ني واجو شيو ري كو ما دابي اوكو سي مان بن واجو اني تي وين هذا الكلام اوروي اورو تو دالا واري سينتي وا امرو ابن تيميه تان لو يي اورو تو دالا واري سينا اوروي لا وون ما وون ديلي ني نان سو بي ابن تيميه توري ا دي Apayan oro ni she adamo na so yi awon na si lo pe eni o so eni ni dolohun an te loro ibn taymiya why tan se le pass comment pe oni wa ila kutila ibn taymiya be gbere radically awo be niyan why tan se so be so definitely o ye ka to di ti won na so amon ta wa gba ni pe ko need an to di won gbagbo o si so nbi tan court ibn taymiya o si si wi awon won yi na ya karamba ni tan fe mo da oro lojuru ta bi wan so ibn taymiya di apayan okan nu ah ninu tira won imi ti won ko awa fe wonu tira ni dada won pe eleyi ni tarikhu da'wati ila allah bayna al-amsi wal yawm tarikhu da'wati ila allah bayna al-amsi wal yawm ah wa ni tadribu du'ati ala asalib al-anbiya wal mursalin min ladun sayyidina نوح إلى سيدنا محمد صلوات الله وسلامه عليهم أجمعين ومن نهج طريقه من أصحابهم وأتباعهم الصالحين ألا نقول آدم عبد الله الإلوري مؤسس مركز التعليم العربي الإسلامي أجيج نيجيريا أني تو تيلي ني مكتبات وهبا أون لانسور إليك إيا لوا ني إيجيبت سو أنو مكتبات وهبا أنو ني وانت إلي سو شيخ آدم رحمه الله ninu tira teyi ti wan be ni owo wa yi ti aba lo si page 223 ka lo si be won tin boro kan mo lati 222 won ni la ya durul haqa in hizamu duati won ni kankan o le di ko le ni ododo lara ka wa la won ti won pepe lo si be boya won kole abi won kawu reyin wọ́n ni yẹn ò lè kónira bá òdodo bó ti lè wo kékeré mọ́ àwọn à ń sọ̀rọ̀ yẹn lọ bí àwọn àáfàá kan táwọn èèyàn ti fìyà jẹ tí wọ́n sì ṣe wọ́n níjàmbá àwọn à ń sọ̀rọ̀ nípa pé mi tán fìyà jẹ àwọn àáfàá kan dé wọ́n ni kódà wọ́n tì wọ́n mẹ́wọ̀n àwọn akọ́ dẹ́ni rẹ̀ kọ́ wọ́n ni wàsújì náà wahab wọ́n ni wahab yìí wọ́n fi yẹ wọ́n fìyà jẹ débi pé wọ́n ti mẹ́wọ̀n Shikh-L-Islam ni Shikh Haram ni wadurib kódà wọ́n na wa'udhib wọ́n fìyà jẹ́ wàsọ́bàrọ̀ àlẹ́ àdáàlìkà kúlẹ̀ wọ́n ní wahab yìí tó ń ti bẹ́ẹ̀ ó ṣe sùúrù lórí gbogbo ìyàtọ̀ fi ń jẹ́ yìí wọ́n ní lẹ́yìn náà wàsújìnà ìmáàmù ibn taymiya wọ́n ní wọ́n sì kí ìmáàmù náà tán bá pè náà ìmáàmù nínú ọ̀dọ̀ láàrin àwọn àfa àgbà àfa là ń pè bẹ́ẹ̀ kìí ṣe kẹ́ ẹ pẹ́rú àwa ní àlìmáàmù kútú bí àwa yìí ìmáàmù mọ́ṣáláṣí la jẹ́ tán bá fi lè pe àfa ní àlìmáàmù nírú àyè bẹ́ẹ̀ yẹn ni pé àgbà nínú àwọn àfa aṣáájú àwọn àfa ni sọ́nà al-imam ibn taymiya rahimahullah wasujina al-imam ibn taymiya ta idda tamarat wọ́n ní al-imam ibn taymiya àgbà àfa tí Shikh-L-Islam yẹ pé àgbà ni wọ́n tí yẹ pé Shikh Adam rahimahullah bá ti já àfa tó Nàìjíríà wọ́n dépò ká pé wọ́n ní al-imam Adam àwọn yẹn pè wọ́n bẹ́ẹ̀ olórí ibi tí dídáraja wọn dé kojú à Shikh Adam lọ abáfẹ́ fi àpọ́nlékun fún wọn a ní al-alamatu Adam afàpọ́nlékun ni àmọ́ gbogbo tán kojú ọláyé kò dé dárọjà akẹ́nìkan fẹ́ dárúkọ wọn lágbàáyé kó wá ní al-imam wọn àdépò yẹn ṣùgbọ́n àwọn náà sùjáda fáwọn àfáà tán débẹ̀ bíi ibn taymiya náà fi ní wàsújìdà al-imam ibn taymiya ta idda tamarat wọn ní àgbà àfáà ibn taymiya wọn tí òun náà mẹ́wọ̀n láì mọ iye ìgbà hátà wọn náà ti mẹ́wọ̀n débi pé
annahu allafa aktharu kutubi wa lo ba de bi pe opolopo tira re o ko wa huwa fi sijin lani tin benu ewon yi wa ma adhalika wa ni ama ton ti ba se ti mewon somada alal haq o si taku ti ododo na ni ko ku o lori ododo yen ton ti ba se ti mewon tan je yan tori e amamal batil ni waju ro na lo ti taku di ododo wa lam yubali wa di ibnu taymiya o ki e bi ma ya na lu pe lawon kan tin kan min makru ninu nta kokan ti o kan ko tawon eyan kan ma nse abawon ya ti won fi nje yi ati abi bo se wa lewon yi iyen o kodi ko ki e lati ma tori e establish ododo awon abere tun ni soro awon elomi lo now ewon ti Shekhu Adamu so yi tani ton ti be tawon fi yin Ibnu Taymiya yi ewon yen ni mudirul markaz wi nari na bi so pe Ibnu Taymiya tori pe won lo lo o ti di ehan na ibe lo tin ko awon boko haram ibe lo tin di pe radical kini lo nlo o n lawon kade be o ni Jack Mali to nkan ma soro nti eyen o n lo na ri lo na nigba na elewon ni ewon lo ku si e se Adamu we won ri ti Adamu gan su jada fun iwe won won bi won tun commend iwe won won ipe to n ti bo se wa lewon ko ku o lori ododo iwe omo wo leyin wa fe ya leyin baba yin Adamu Al-Ilory olon nikan o ni o mo bayi a ku ni be yen eyi ti mo ka yin be ni page 223 ni tira تاريخ دعوتي الى الله بين الى الله بين الامس واليوم تي شيخ ادم مشي اي تي مكتبات وهابا تي وان تي تابا تو لو سي بيج 225 وان سورو با التجديد والمجددون نيبا بي كي اسلام تي وا كاون دوجي كان وا في و كاون افا كان وا في ريفورم اي اوا مي سورو بي بو نا سي مان ريفورم اسلام اتي باون افا و نا تي جي مجدد تي وان تي تو اسلام دا بادا سي بو سي وا لوجو ايا النبي ري awan kabo awa de bi page 27 won soro yen bo awa ni wa yadhhabul ulama wala won ni ma lo si bi oro kan ila anna abul hasan al ash'ari ipe abul hasan al ash'ari huwa mujaddidul mi'ati thalitha ipo ni mujaddidu 100 keta ninu islam li annahu tasadda li tathhir al aqidati min zighl al i'tizal wal ahwa wa ipe itori pe on lo duo ti ka fo akida mo wo ni bi isina awon mu'tazila atawon ni fenu wa dhahabu alawon afa tun lo si bi pe ila anna aba hamid al-isfiraini huwa mujaddidul mi'ati ar-rabi'a wa anna aba hamid al-ghazali wa ibn hazm al-zahiri huma mujaddidal mi'ati al-khamisa wa anna ibn ad-daqiq al-eid huwa mujaddidul mi'ati as-sadisa won ka bi awon 100 odun iketa won so afa to je 100 odun kerin won so 100 odun kanu won so ba won se fini be won ko ti awon alfa yi wabru daqiqin al-eid huwa mujaddidu al-mi'ati as-sadisa wani en 100 odu kefa awani walam yatim al-ittifaq ani sugbenu awon foko ala mujaddid al-qurun al-baqiya ipa awon woni mujaddid awon qurun awon century mi to ku leyin 100 odu kefa wani khayra walu ko jasi pe an al-arjah pe yi to tesun waju an yakuna ibn taymiyyah oni pe ye ko je pe ibn taymiyyah thumma muhammad ibn Abdulwahhab ati Muhammad ibn Abdulwahhab igbe ko je pe ibn Taymiyyah ati Muhammad ibn Abdulwahhab awon daruko awon mi lo awon pade pe min al mujaddidin pa won ta won daruko yi kan mo benu awon al mujaddidun radiyallahu anhum ajma'in wa ardahum qala ba irusi won nam she kada mo right pe lawon tan kai ko da won kasman fo die sibe abi won right se ri gbogbo yen masalato ni amọ ta fe mu ni pe se adamu ni ta won believe la won so yin ti ta won na bi ni ghayr anil arja so se adamu n believe pe Ibnu Taymiyyah o ni mujaddidu o si ja payan bawo ni se adamu se n believe pe apayan lo wa se tajdidu esin fun wa definitely ka wo gba ti won na niyan ka ni ti mudiru mo ka so lo ba right papa ni Ibnu Taymiyyah lo to a je ko e ka fura si se adamu na to ba pe apayan na recommend gege bi mujaddidu awon qurunu to wa leyin gege bi alquran qurunu sabi abi famin àwọn náà mẹbi tó fẹẹ tí ṣètò ṣáàbì tèmi àsìmbẹ sọ pé ẹ ká wò di tiwọn náà wò nìyẹn àmọ n táwọn sọ ti wa ni pé à ń sọ ilé pẹlú ìgbàgbọ mudiru markaz àti ìgbàgbọ Jack Mali àti ìgbàgbọ gbogbo wọn báyẹn ni ìgbàgbọ tiwa ò ní pa àwọn bàbá yìí àti Ibnu Taymiyyah àti Shikh Adamu àti Muhammad Buhari kò sápá yẹn láàrin wọn òun ló jẹ́ kí kálukú wọn lè máa recommend ní Shikh Adamu ṣe ń dé lẹ́yìn tọ́jú ọmọ kéwọ́ fún wọn náà ṣe ń recommend àwọn ẹni yìí gẹ́gẹ́ bí èèyàn dáadáa ìyẹn náà ó tún jẹ́ ọ̀kan ṣe ilé ìjọba kúrò ní agbègbè yẹn tábà tún wá lọ sí page 231 ṣe rí page 231 yìí ibẹ̀ ni ọ̀rọ̀ ti wá lágbára
ibe lati gboro wa fura gan won ni wala qad dhahara fi meydani da'wati rijalun fi kulli zamanin wa makan wala won yan kan won jade lagbegbe se da'wa awon agbagba awon yan afa fi kulli zaman gbogbo gba lan ti jade wa makan ati ni gbogbo aye darabu lin nasi arwa al amthal fi sumudi amama al batil igbe won fi apejuwe to soju loyin lole fun awon eyan ni bi pe kan ma duo ti in to ba tin jero kan ma gbaro laye li difa'i an al haq ki won le ma defend to ba jododo awon fi kini kan pe yambagi li talib won lo to fun o ma keko ayadurusa igbe ko lo re study hayatahum isemi awon eni ta won so yi wa asalibahum ati method won tan fi lo le aye method won tan fi lo imo method won tan fi se tan fi peyan soju ona esin anifa inna dhalika woni tori kan seru eleyi yakhluqu fihi alhimma wala ma keko to ba lo study iru nkan bayi nkan ye o le build fun yo build ko na ko ni igbenu ti o ma ti lati le ma keko abo won o se ma se dawa wa yagrisu fi nafsihi ashaja'a woni ko da yo gbin si lemi ijemi ijakin to ba lodo won wa yuqawi azimatahu fi sabili da'wa wani agani yo je ki igbenu re emi re yo le je ko strong won le di o le develop emi are ni bi oju ona po na be se da'wa ko fi ni le ma beru eni kankan lati so toro wa ninu awon ti awon afa ta won be ka won ma keko ka lo study aye won bayi kal imam al hujja gege bi agba afa to je pe hujja gan ni tawon yi o ba soro eni ko gbodo ko si won lenu izuddin ibn abdussalam ani bakana wa binu taymiyyah ati bi ibn taymiyyah atuni wa waliyullah dahlawi wa muhammad ibn abdulwahhab ati muhammad ibn abdulwahhab awan ka won lo be ejo ti sheikh adam rahimahullah tan ba le wa mo ni igbesi aya awon eni yi oni ka lo study beta ba ti study e oni ka na fi mo bawo la se fe mo se dawa so won soru yen fa wo lomo kewu bayi ta wa sese de awa ta wa sese nbo wa ta sese mu omu lowo pe bo la wa na ti fe mo se dawa se adamo wa ni ka lo study igbesi aye awon eni keru le mo ba wa njo ta ba ti rododo keru le mo ba wa lati le confront okuro a je si pe imana se adamo yen la wa wa tele la fi lo study igbesi aye ibn taymiyyah la fi ri pe ki je ka won okuro gbadun ki si je ka won tan ba gbe roda nikan simi e mo fun won le si ni la wa na se duo ti awon okuro ti won be lawujo wa yi to ibi awa fe pari oro yi si ni pe ta ba di pe mudiru markazi wa ntori awon isele ti se adamo ri lara ibru temia tan fi recommend e tan fi pe lapayan a je pe apayan ni sheikh adam ibn abdullah al-ilory a je pe apayan ni won recommend fun wa to ba je bayi sapayan ni ka mo wa pe awon na tori pe won ti recommend awon apayan sheikh adam rahimahullah she radical approach na na ma nlo mi gbogbo la na da wa won ka ni tori pe awon afa ta won na recommend o le tun ma si pe yin to mu wa recommend e yi awon igbesi aye awon ta won na lo study ni yen la won na fi dabi akin tan dabi yen wa ila ti o ba je be ni abo ni won se ma recommend awon apayan ti o ba wa je be a je pe se adam na dogbon mo ntan so a je pa won tan ba n pe ibn taymiyyah la pa yen leni awon na mo ntan so a je pa won ni kan da pada awon ni ka mo da pada koro gba wu lenu won a je pe awon ni won kan lanu won kan so ntenu won baba won lo recommend ibn taymiyyah baba won lo recommend mo radu wahabi jagma le o mo paro se adam bi mo pariwo baba yin lo n soro pa awon eni yi ni ka mo wo ko se yi won ni gbesi aye won ni ka lo ko ona tan gba bi se dawa ni ka bi se dawa seje adamo awon ori na n gba yen pe apayan ni wa le yin sese wa n ri na seje adamo olodo ni won gba yen won gbo imoye la won fi recommend apayan eyin sese wa ni mo eyin wa mo papayan ni won ma lakum kayfa tahkumun tama muslimi eleyi ko kan ma je ibere ta wa ni apayan bayi ninu awon afa yi injo ta pa ba ti be pe ibn taymiyyah la apayan pẹlu pe awon fatiwa to se se adamo na ti di apayan pẹlu pa awon na ti lo fatiwa yen won de ko sinu tira won ni ka wo mo kewu mo lo to ba ri pe apayan ni ibn taymiyyah pẹlu gbe se aye to lo to wo ewon a je pe ibn taymiyyah se adamo na apayan ni won tori pe won recommend apayan fun wa laafa ta mo tele a de ja si pe ohun la won na tele tan bi lo le aye ka fura sa won na to ba je si pe hadha lam yasih
ah ipe bi se adamo wa ja payan lalafia ifa binu taymiyyah ta kaunuhu irhabiyan radikaliyan lam yasah ajabe kadi ibn taymiyyah na radikali ni eyi un na ko lalafia so ay ka po un na ni irhabi ka pe ni terrorist na ko lalafia but to ba ti wa lalafia gbogbo jo te ba ti lo ru ba ti le mo gba inu yin ipe ibn taymiyyah payan ni e wa so o e so awon eyan gbodo mo dimu na pe a je pe se adamo to recommend won fa wo olomo ke wo ta wa sese n bale aye wa bo awa ta wo dan kankan mo awa n bale aye wa bo jeje awa wa be se dawa awa wa wo ta ni won recommend fun wa america sisi ni wa an wa lo recommend apayan fun wa awa keko won ta wa ko gbe saye won tan awa lo method won fi tako iroyin igba yen wa di apayan eyin lo ye ka fura si awon afa yi ko la apayan ibnu taymiyyah ke se apayan Al-Imam Muhammad ibn Abdulwahhab alayhi rahmatullah ke sa payan Sheikh Adam na sire awon na se kini won sa payan eyin ni aile duo ti ododo mo ata ile withstand the heat to n bayi pelu ona ta won lododo fi ntaku yin te wa ri pe ona ibn Taymiyyah na nlo meanwhile ona Sheikh Adam na si la nlo gbogbo yi ta nlo fun yi Sheikh Adam ni won lo gbogbo method ta wa yi gan nlo fun yi Sheikh Adam na ni method pe iro eyan kan je agbalagba ko ni kini imo ni gbogbo e ti adamo na ni method kan ye ka won yan mo pe to ba ko wa ki o gan amo to ko wa awon na ni arof tu shuyukhi wa ma allamuni wa ma qad alimtu bi fatihi al-qarib ti adamo lo ni gbogbo e o ma si pe ilana won na la lo pe leyin na olomo ja sanu wa ko fu wa ni agboye oro re ko fi islam na ko bi ye ni kokan wa eleyi o da gege bi ti siwaju ni pelu ogolodo olohun shamudirul markaz won pa iro kan ni joko won tafsir tan se lo nu ramadan yi eyin la ja la ro la bi idhnillah won ni pin si meji osupa ti won pin si meji won ni iro ni ko si tin je be won ni ka lori be ni ko se soju awon keferi ara imo kan tan so nu bo lo ti soju awon keferi a je oye mu dirul markaz la ro la insha allah olon da ku mo pa wa olon mo sa ji wa daada bakan na won tun wa ni qurani nikan o ni mu'jiza to ni le fa nabi subhanallah awe si oro yo sha mo tele ra won ni olokun jo kan nbe le ti deun awa nu mo so fun pe e ba wa na le ni subhanakallahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.